kọ́wọ́ láàárọ̀ kọ́wọ́ rọ̀kọ̀ láràdá lédìdà gẹ́gẹ́ báyìí láàárọ̀ gbogbo dẹ̀ bẹ́ẹ̀ ni èèkánná owó ò gbọ́dọ̀ ọ̀rá tasọ́tasọ́ fẹ́ǹsì o. bàbá. mo gbé ọdún dásìkò Olódùmarè ìwọ ló sọ pé ó dùn. bàbá àsìkò Olódùmarè máa ń pẹ́ jàre. olúwo kó sólẹ̀ níbẹ̀ lókè ẹ̀yọ́nú ló tẹ̀lé gbé wálé nítòsí kẹta èyí tó wá fẹ́ bẹ́ẹ̀ ni wọ́n mú. bàbá tí n bá wẹ oṣólẹ̀ owó kéékèèké ni ó mọ̀ gbé wá. bàbá tí n bá wẹ ẹ̀yọ́nú yìí síbẹ̀ tó bá lówó láyé yọ́nú sí bàbá. ọ̀rìwí. bàbá ṣe rí gbé wá gangan. bàbá ò ní mo fẹ́. gbé wá lọ fẹ́ ọsùn ọ̀pẹ kínni. ó sún ọ̀pọ̀ máa gbé wá. ó nu. bàbá gbé wá ìbáyìí yóò gbé tó 10 million naira wá bó ṣe wà yá. èmi ló fi ń ṣeré yìí $10 million ni ó gbé wá kó má da fún yàrá ya $10 million èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. ó dáa bàbá bó o wà nílò rẹ̀ báyìí. lílò rẹ̀ wá láti rẹ̀ kọ́ gbọ́ mi dáadáa. kété tá a gò tán bá lù tó bá ti délé ọlọ́ọ̀rẹ́ pọn mi ẹ̀dá àlàyé kọ́ gbọ́dọ̀ máa wà mí lọ́wọ́. ọgbọmi ọ̀hún pa aago méjì òfin. kété tá aago méjì bá ti ọlọ́ọ̀rẹ́ ti rẹ̀ ọ̀sẹ̀ tí mo gbé fún ọ. wá láti rẹ̀ dáadáa tó bá ti ń di aago mẹ́ta gẹ́gẹ́ lọ́jáde kó ló lè tó ń gbé ọwà ṣeré kọ́ tó padà dé ó dá mi lójú pé owó ti yàrá àmọ́ bọ́ọ̀ bá ṣe ṣeré lọ ọ gbọ́dọ̀ bẹ́ẹ̀ dá àlàyé kan dé padà. wàhálà. This man. Rọ́ọ̀nù. mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ owó lè sọ ṣé kí n fi ẹ̀ ní. a ṣe báyẹn mọ́ àbò ti dà wù. mo gbé ẹ̀sìn dé bàbá sọ pé. wá láti rẹ̀ kó o gbọ́ mi dáadáa tó o bá ilé sí lò fẹ́ǹsì o ìjókíjó níjó asínwín ayọ̀ káyọ̀ láyọ̀ dìdìrè mi mo sọ bẹ́ẹ̀ fún ọ ọ̀yà wèrè láyé wọn gbọ̀ lọ́rùn. ó ta yín dànù. ojú bẹ́ẹ̀ lọ. ẹ sì máa wá ya wèrè ni. ilé ya wèrè náà. God have mercy upon us. Tony Montana. I want to forget. Wákò.